ọmọ mi ni ẹ̀dá kan ṣàánú mi. ó yẹ ká dáná sun ẹ̀yìn tó tọba tún jí ẹsẹ̀ ládùúgbò yìí wo ilé máa ga jẹ lọ oya lé alẹ́lẹ́ lé. ṣé bá tún rẹ́sẹ̀ rẹ̀ náà ni ẹ̀ ní rẹ́sẹ̀ rẹ̀ ẹ̀ ní rẹ́sẹ̀ rẹ̀. oya lẹ́kùn alẹ́lẹ́. bàtà rẹ̀ dà ẹ bá fún ẹ bá kó bàtà rẹ̀ ilé tí. bàtà wo lẹ́ ń bá wá. ẹ dẹ́kun ọjọ́ kó bàtà rẹ̀ kí ni kò kú tán mọ́ ẹ̀wọ̀n bí irú ẹsẹ̀ mo dúpẹ́ o ẹsẹ̀ mo dúpẹ́ mo dà fún ọ̀wọ́ ló wá pè mí. ṣé ìwọ náà wà lórí ti búrẹ́dì mo bá ti jẹ́ kébi ọmọ pa wá wọ́n bá wà lórí sí jàǹbá fún ọ ní ìsìnbó ní ìbá kọjú sí ọ fẹ́ kí tèmi ó gbé ni búrẹ́dì tó yí gan.